ńlẹ́ Ọpẹ́yẹmí o ọmọ Abíọ́dún, ńlẹ́ ọmọ Àtẹnigbọ́lá o ọmọ Àtẹnigbọ́lá o ọmọ ẹlẹ́ni àtẹ ìka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ìwọ ni Ìjẹ̀ṣà Àbẹ̀ní ọmọ olóbì tó pọ̀, ìwọ lọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́, ọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́. Obì tó fẹ́ tẹni àwọ̀ sápò ẹni, èyí tí ò fẹ́ tẹni àwọ̀ sínú igbó. Ọmọ arápò gbòbì sí Ìjẹ̀ṣà orídìí ìṣáná, ilé lẹ́rọ ọwá tí múná roko. Ọwọ́ àjàká òbírí gbẹ̀dù, ọwọ́ àjàká òbírí jẹlùlà. Òṣòrí ọmọ olóbì mẹ́rìndínlógún, ọmọ tó yọ̀ sí kú ọdún o. Òkú ọdún òkú yèédú, ẹ̀mí rẹ̀ aṣọ pọ̀lọpọ̀ láyé lọ́lá Olódùmarè ọba. Mo ṣe wéré o, onídàkéwì. Mo ṣe wéré lọlé màmá tó bí ọlọ́mọ Ọpẹ́yẹmí. Ṣebí wọ́n lọ máa rí léèyàn ká o, àtọ̀tún àtòsí dánilé rẹ̀ ọmọ tó yọ ọ́ sí. Ṣebí mo ti kì ọ́ délé bàbá rẹ̀, fàyè gbà mí jẹ́ǹtù kì ọ́ délé màmá rẹ̀ gangan. Ìjẹ̀bú nìyàn, ọmọ aládìyẹ ògùnkùnmọ̀kà, ọmọ adìyẹ bá lókun omi lìlì. Ara òrokùn bẹ́ẹ̀ lára òradìyẹ, ọmọ dúdú lé ò mọ̀ bẹ́ẹ̀ ṣe níjọ́sí, pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe òkùnkùn sílé. Ọmọ onígbòkun àjòjì wọn ò gbọ́dọ̀ dé, ọmọ onígbòkun àjòjì wọn ò gbọ́dọ̀ wọ̀. Àjèjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra. Ọmọ èrè níwà, ọmọ èrè níwà, ọmọ olówó ṣẹ̀ǹbáyé. Ọmọ tó yọ̀ sí, ọmọ tó yọ̀ sí níyàn. Àrídùnnú níyàn o, onídàárí sọkún lọ́lá ọba tó nílé ayé.